Mere Professor Achonacho, the Ogbuleta Rakwejobe, the Otakefe of Agbo Kingdom. Merari studio nonere, retota pa adia lurubowa, revealed a kilo sege, li Nigeria voli delta. Mere Achonacho cha tota pa era mobuebu levia lurubo. Lelu robo no maso, I will guare all over me purple. Osho rare, Misia Guario. Yeah, the Urobo political class has failed you people as they have resorted to negative equilibrium. They think self and abandon the general will of the Urobo people. The people have come to terms with their ethics and I have therefore rejected them at the polls. The Urobo political class should realize that their continued betrayal of the Urobo cause will continue to hurt them. They may prosper in personal wealth for now, but will regret their gross misdemeanor and the concomitants thereto. Urobo will rise again, and these political shenanigans will have died unsung. UPU has become a paradox of itself. Things fall apart, the center cannot hold. A development alien to the Urobo people, but powered by self-aggrandizement. Remember, those who sold Jesus Christ did not have family today. A word is enough for the wise. Urobogoro, ogoro, ogoro, vine. Urobogoro, ogoro, ogoro, ako. Eri urobo bloga na amoju. Ugboma urobo wegere ya tete kashe. Urobogoro, ogoro, ogoro, vine. Isio wado. Urobogoro, ogoro, ogoro, ako. Urobogoro, ogoro, ogoro, ako. Urobo bloga na oju. Ya jugbo ma won. Oju atete kashe. Polijo wa wegbere. Urobogoro, ogoro, ogoro, vine. Urobogoro, ogoro, ogoro, ako. Eri urobo bloga na oju. Ugboma urobo jere ya tete kashe. Urobogoro, ogoro, ogoro, vine. Isio wado. Urobogoro, apona. Otioye. Urobogoro, ogoro, vine. Nemeke gbanu. Urobo bloga na oju. Ofisa no da. Urobo jere ya tete kashe. Otioye. Urobogoro, ogoro, ogoro, apa. Etioye la urobo. Wanyeno bola chonacho mreri oyo takurobo. Alani mebu mevuli delta. Alani kera ikwo linyori mebu mevuli Nigeria. Ekilo sege ikwo ye woruwo. Asalokie vana. Agbeni adialu robo ware. Maroke vuli delta na. Urobogbi wo talu nune. Kajo yibo vowo kiko urobo. Urobo can vote a governor, but they cannot nominate a governor. So noble gwe. Or me vowe devo medare me wone rowo kurobo. Me no dia ni kwevo urobo na riru ikpi memuride. Kilo bolak pa romre na so noble gwe. Because we go around here, we make munada jero. Baba because besia nukri lavario. What to you takonie da konie no de vowe. De barrel ronane. Misia guario. Urobogoro, ogoro, ogoro, vine. Urobogoro, ogoro, ogoro, ako. Eri urobo bloga na ramoju.
Gbọ́mọ̀rú robore gèrè ya tẹ̀tẹ̀ kaṣẹ́ o. Urobogoro ogoro ogoro wine iṣẹ́ òwàdó. Ogoro wine. Etí ọyẹ sọ̀nà gbogbo ẹ̀. Ogoro apá. Urobokọ́ wa kí lọ́mọ́ra jẹ́ lóore. Blọ́gẹ̀ náà ojú o. Òṣàgánà. Gbọ́mọ̀rú robore gèrè ya tẹ̀tẹ̀ kaṣẹ́ o. Urobogoro ogoro apá o. Ubire wo keruga. Ekese wo gbusi kosi loko re. Urobo meni me ya baro misi agwari o. Ikashe. Ugbo maru robo. Ugbo maru robo. Wayo rokewo. Egari yonede. Ami paware. Ugbo maru robo na. Ugbo maru robo. Amini. Robo yo. Evrani robo re. Ere pigbore. Isoko je kadebo. Ejo yisho je kade. Ojo taro ko. Urobo klari yoko. Ọ̀fọ́lá ẹ̀kọ́ ìgbésí yẹn náà. Àpá ìròrò bọ̀. Jùgbọ́n mú sí wọ̀ yẹn náà. Wọ́n nu robo pàpọ̀. Kú wọ́n ké fẹ́nu robo. Ugbo maru robo. Ugbo maru robo. Eriru robo. Ọ̀fíẹ́ blọ́gẹ̀ náà. Ọ̀nà òjà tún yòrò. Ọ̀gẹ̀ náà. Wọ́n mú robo. Ọ̀rọ̀ rere. Nẹ́mí robo. Ọ̀bọ̀wọ̀ tún yòrò rẹ̀. Wọ́n yí kóró robo. This is temporary. A temporary setback. We never keep that. Urobo will bounce back. We'll bounce back. Ọ̀gbọ̀kọ̀. Ugbo maru robo na. Ugbo maru robo na. Ejele ya kẹ̀kẹ́. Ejele ya kẹ̀kẹ́. Okoro agbọ̀nà rẹ̀. Kọ́yé dé. Ìkórìsù robo. Àìrí ìwòye gbọ̀. Káẹ̀kwẹ́. Òmàkọ́mìnà. Àìfi mọ́tò ìdèwò. Láìkú àwò. Àní kí ni èyí ṣe jà? Ọ̀dẹ̀ ẹ̀sùn ló dúró pẹ̀. Wékèrí ẹ̀rọ náà. Wékèrí ẹ̀rọ náà. Òwò wá sùn lòbòdà. Ọ̀gẹ̀dẹ̀. Òmìnira. Gbọ́mọ̀rú robo. Gbọ́mọ̀rú robo náà. Ejele ya kẹ̀kẹ́. Ọ̀nà pàṣọ. Àìrí ìwòye kan. Oyè ó mọ̀. Wá wá sùn lòbòdà. Urobona lọ́wọ́ fi dé ṣe. Yé yí wọ mẹ́rin. Yé wọ́ gbọ́ náà. Àṣùròbò. Wọ́n darí wá. Yé sẹ́rù robo yí kórì. Àyè nù wà náà. Èrìrì èrò. Àjọ̀lájọ̀ pẹ́. Wéwó wẹ̀nà. Wéwó kùnìyànà. Wéke bulu mi yọ. Wégbé nìgéré o. Ọ̀kẹ́rẹ́ wọ̀rẹ̀. Urobo. Unu ọ̀fọ̀ ọ̀fọ̀ àbọ̀ tuta. Àyídé bìrẹ̀ òkòkò. Ọ̀rí fẹ́ nà kó nù. Ire rẹ̀ ní kẹ́kọ̀ọ́. Làwọn ẹ̀fọ́ ẹgbà wù. Ìmú ọ̀gọ́ kàwá rẹ̀. Urobo sọ̀nà gbogbo ẹ̀. Ògiri èyí ìjòrò gbogbo wa ni. Ìrà ìrọ̀. Ọgbẹ́ tó ló kó lẹ̀. Ọjọ́ tá ló kó. Ọjọ́ yìí. Ọba yìí. Ọ̀yá yìí. Ẹ̀mọ́rẹ̀. Ugbo maru robo. Ugbo maru robo náà. Wàá gbàṣẹ́ ọ. Ṣé wọ́n
ẹ̀dẹ̀ẹ̀dẹ̀nẹ̀dẹ̀ wọ́n kà mìíràn kúrò ọ̀dí ẹ̀dẹ̀ ìrúgbó dùnmùrù ọ̀dí ọ̀yọ́ ọ̀rùn orí rẹ̀ wípé nìgé ọ̀kẹ́ àmàrin èyí ráwọ̀ bu èbù ọ̀yù gbogbo rú rẹ̀ ìmọ̀wọ́ lóròbò ọ̀yí màtẹ́lá lóròbò ọ̀dẹ́ pírẹ́gòdò lọ́yẹ̀ ọ̀dẹ́ pírẹ́pírẹ́ ọ̀dẹ́ àríyẹ́ bẹ́ẹ̀ bò látùwẹ̀ lóròbò bíọ́ òbẹ́ kúrò kéré óyìnbí oyèwì kọ̀wẹ́ sọ̀nọ́gbọ̀gbọ̀ ọ̀dẹ́ pẹ̀lẹ́ dìde wọ̀rí province. Ìrọ́bọ̀wọ́ yìí wà lọ́pàá òròbọ̀. Lọ́tàrí ọ̀nà yóò mà. Ìmọ̀wọ́ gómìnà òde kòbúwé mi lóde. Lédè wíwíọ́ òbẹ́bù Ìbàdàn. Kárẹ̀ yóò dẹ̀ ìwọ̀rí province. Òpin Delta province. Ó sọ̀nọ́dúngbẹ̀. Ènìyàn wọlé kóró ẹgbẹ́ lọ́kẹ́ náà rúru ọ́. Delta province. Enwe no deri wọlé. Ore neti re. Lọ́tà dìde àtàkàwọ̀. Ode le bro. Keri bro. Keri bie. Urobo division. Western Urobo division. And Eastern Urobo division. Ode the headquarter. Louis. Western Urobo division. Iye bulororo pẹ. Eastern Urobo headquarter. Ode wi oyu gele. Owi lo ye ere nire. Ekari kona na gbera. Ọ̀gbìn Urobo. Ìmàdélà Urobo. Ìmàdélà Urobo. Ìmọ̀wò mọ̀wò. Ìmọ̀wò mọ̀wò. Ìmìyè nwo. Ìmìyè nwo. Ìfọwọ́ kẹ̀nẹ̀nà. Ìjẹ́ ọ̀rọ̀ wẹ̀rẹ̀lù. Ìjẹ́ one of white political class. Urobo has no political structure. No political infrastructure. Ìfọwọ́ aláìbáyìí wù. Àìwọ̀ wọlé go. Wọ́n bí wọ́dọ̀. Wọ́n bí local government. Urobo. Political class. Jai Jebraya. Rigo Yalo Kere. Remember we are Burubo. Amare Boguero. Eh, Sonobugo. Nyai. Nyai. Ubomarurodo. Ubomarurodo na. Eje ya keke. Ìrékọ̀dọ̀ méjì aṣọ wọn náà ọjà bọ̀. Oṣù ráyè olóògùn Ganiga àjọ̀dájọpọ̀ wọn méjì aṣọ wọn náà bọ̀. Orí ọkọ̀ wọn náà. Àìwéyẹ̀ ọ̀nà àjọ̀dájọ́ nígbàgbọ́. Ọ̀gẹ̀dẹ̀bí ọkọ̀ wọn náà. UPU America orí ọkọ̀ wọn náà. UPU Canada ọ̀gẹ̀dẹ̀bí ọkọ̀ wọn náà. Ìnè wọn náà àmì kásá yìí fọ ọ̀pọ̀pọ̀pọ̀. Lẹ́mẹ̀ kàkọ́ bọ̀rọ̀ orí ọkọ̀ wọn UPU Canada. Olóògùn Ọ̀kẹ́mùtè Èríyá Mẹ́mù UPU Canada. Ìrìmìsọ́dẹ̀ wẹ́gbọ̀wò èdè nàmẹ́jà lábọ̀ fún
Comrade Lucky Ababule, Alliance, Asumunege, Oyokobola, Chief Tony Obono, Olugba Fagbọkindo, Oyokobo, Mr. Lucky Oshakabo, Oyomọ ìpínlẹ̀ ní studio náà, the producer lọ. Àìṣẹ́ nínú èrì rúròbó, òpó ọ̀gẹ̀dẹ̀yà, ọ̀pọ̀yò, òkìdí òbọ̀rẹ̀, lọ́gẹ̀dẹ̀nà, oníke rírìrì, wákàmúlẹ́mù, ọ̀wọ̀kọ̀wọ̀kọ̀. Evolaya di tumutu. Okoro babo adapta. Oni yabiyo. Iye buri dekana. Adabe. Wọ́n kò lọ ní ẹ̀dá mu ẹ̀. Wọ́n dé mọ̀ kúkú sí. Fún wo rí mi ọ́. Wọ́n yí kórìí ṣòro bọ̀nà. Wọ́n yí ní ìdánidọ́. Afọ wọn yóò tọrọ. Wọ́n mọ̀ ní ẹ̀nẹ̀. Ọjọ́ wọn á nẹ̀ mọ̀ kórìí ìrò bọ̀nà rẹ̀. Ó máa fẹ́ kéré wọn náà wá. Ìkórìí rò méje. Wàá gbàgbẹ́ ni bọ̀. Èso máa kú gbé. Èso máa kú gbé. Ájì ìrorò. Àtẹ̀yọ̀ ìbánidẹ́rù ètò òwúrọ̀ ìgbégbá rẹ̀. Ó gàgà ẹgbẹ́ rọ̀bọ̀ ọ̀yà dúdú ọkọ̀ àgbà wà á gbà jìrọ̀rọ̀. Omi ọ̀mì àmì yẹn ṣẹ́rù rọ̀bọ̀ ìpínjọ́ bí ọ̀mì àmàna. Ende gbèrú nù, àná àwòkọ́lù rògbò, gbèrò mmadí ànànà, àwòkọ́lù rògbò, kò mmadí àyè nà, kì í dídí ọyọ òkú iná sèrò. Do you know the damage the position of a governor can cause? It will take 50 years and more to rectify it. Kúlóbó mu ni àwọn kúwò ó sì kì í bùkù fìyà. So, òkàrọ̀ gànànà bíi tònóbló pẹ̀lú. Send down your Moses, send down your Joshua to Joshua up from the political issue. Ozanagano. If there are pharaohs, abbreviate their execution. Yẹ́dẹ́ lọ́dún rògbòrú lọ́rùn lọ́wọ́ àmẹ́wòrì wa. Ìfọ̀kìrídé, ìkórìṣù rògbò, ìyẹ́fùrú rògbò. Okòrì lọ́rí ẹ̀mí, àẹ́fùrú ẹ̀mí. Yóò ta lóko. Ẹ̀jọ́ yẹ. Emore ìkàṣẹ, ọ̀yára ìkàṣẹ, kúròbó ìkàṣẹ. Ṣìpítà ọdún tó gbọ́mà. Ọ̀mà Gileofe of Akpo Kingdom and the president of Okpara Leaders of God. Oyakobo, Arwell Robo, Ayorega.
Pastor Patrick Idama, the Oberuba of Hako Kingdom, Oyimeba, Oparalida Soko, West Ham, Adeho, Olo Baba, Oyimeba, Andrew Majobite, Oyimeba, Ẹ̀rẹ̀lá kọ̀nẹ́tọ̀ lúrọ̀bọ̀, ẹ̀rẹ̀ Oyimeba, ó paralíta sọ̀rọ̀. Ekese, mi kọ́kọ́rọ́ ẹ̀kọ́ ẹ̀jẹ̀, mi yẹ fún ẹ̀pẹ̀ pàtàkì fún ọ̀bọ̀ rẹ̀. Òde kùtù gbẹ̀gbọ́. Mrs. Rebecca Adoko, ní òṣèré oyèwì kọ̀wọ́. Tẹ́fẹ̀lẹ̀ òkò, ọ̀yọ́ búlẹ̀ lúyọ. Etí ọyẹ, oyèwì kíkó, ìnẹ̀nùwé sọ̀dà, ọ̀gẹ̀dẹ̀ bí ọkùnrin náà. Ẹgbẹ́ kórìrì yọ ìta jẹ́. Urobogoro, bogoro, wíné. Urobogoro, bogoro, wàpọ̀. Èríru robo blọ́gà náírà mojú. Ugbọ́mọ́rú robo ejèrè yàtẹ̀tẹ̀ káṣẹ́ o. Urobogoro, bogoro, wíné. Ìṣe òwàdó. Wíné. Urobogoro, wàpọ̀. Èríru robo blọ́gà náírà mojú. Ugbọ́mọ́rú robo ejèrè yàtẹ̀tẹ̀ káṣẹ́ o. Urobogoro, wíné.